A kú dédé ìwòyí lórí ètò wa láwùjọ wa. Ṣé ẹ rí póòsì yìí ni mo rí tí obìnrin kan tí mo fi ọgbọ́n crop orúkọ ẹ̀ kúrò ńbẹ̀ tó póòsì tó ń béèrè ìbéèrè yìí. Ìbéèrè tó dẹ̀ ń béèrè ni wípé ó ní kán wo Queen Naomi, ó ní kò rówó fi ra kírìmù gidi sọ́wọ́ mọ́, pé gbogbo oríkèéríkèé ọwọ́ ẹ̀ ló ti dúdú yìí, pé ojú ẹ̀ á ti dá bó fi lé ọkọ sílẹ̀. Ni mo bá wá ní kí ló ń ṣàwa obìnrin náà? Tó bá sọ pé obìnrin lógún obìnrin, èèyàn lógún èèyàn gan pàápàá. Tí obìnrin tó bá jẹ́ pé bó ṣe tó forí rọ̀ ń bẹ̀ tẹ̀mí èdè bọ̀ sí, ṣé nǹkan tẹ́ táìpù náà lẹ́tún máa táìpù? Ṣé gbogbo àwọn eégún ẹni àti àwọn gbogbo eléyìí tó ti lọ nítorí pé jẹ́ ń forí tilé ọkọ yìí, ṣé kò tí ì tó yín ni? Ẹ̀yin lè máa sọ̀rọ̀ pé tílé ọkọ bá fẹ́ mú kú dání, mo jẹ́ ìkan nínú wọn gbòógì tí máa ń pariwo kúrò ń bẹ́ẹ̀ kó lè ṣe ìyá ọmọ ẹ, kúrò ń bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ tún wúra yín padà, ẹ lè padà sọ́dọ̀ ara yín, ṣùgbọ́n àsìkò tẹ́ ẹ wúra yín yìí mọ́, ẹ kúrò ń bẹ́ẹ̀. Mo wà lára wọn. Táwọn èèyàn bá tún wá sọ pé ókè o, eléyìí pọ̀ jù, kẹ́mi ò má bọ̀ sí, ẹ̀ tó mu bú ẹ̀ ní sínkú padà, ojú ẹ̀ ti dá, ó fẹ́ ná gbòòrò ni, ó fẹ́ ná gbára ni. Orí wọn ló máa dáa fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ rojú òfò yìí. Ẹ̀yin gan ọmọ yín àkàgbá kó ọkọ̀ burúkú. Mi ò ṣe pé bọ̀tún máa ń ṣe ẹyọkan àrọ̀ mọ́ ẹyọkan yìí. Kí ló dé ná? Why? Ṣé báwọn obìnrin kan, ẹ wà àwọn obìnrin tí mo fẹ́ fi hàn yín sí, gbogbo wọn ló ti kúrò nílé ọkọ. Kò ń ṣe pé nǹkan tó wúyàn, ṣùgbọ́n táwọn ọmọ wọn bá sì ń rí wọn ó dáa. Ojú ẹ̀ rè ní kọ̀rọ̀ ọ̀run kò dáa, ojú ẹ̀ rè ní kọ̀rọ̀ ayé ó sì bẹ́tà. Ìgbà tó jẹ́ pé ìfẹ́ kọ́ la tiẹ̀ fi ń fẹ́ra wa mọ́, ìgbà tó jẹ́ pé olúkálukú kàn ṣe léè tó wù ní chọ́ọ̀chì tẹ́ ti lọ sora yín, mọ́ọ̀sì gbogbo ẹ̀ tẹ́ ti lọ sora yín pọ̀, irọ́ ganan fi gbé bọ̀ yẹn lẹ̀. So àṣẹ Ọlọ́run ò sí nínú wedding, kò sí nínú marriage mọ́. Ẹ̀tàn àti ẹ̀tàn ló kún bẹ́ẹ̀. 8% of marriages ló wà òkè. So tó bá ń dàrú, ẹ má jò gbẹ̀mí yín lọ, torí ẹ̀yin náà mọ̀ pé ẹ̀tàn lẹ fi kó náà ẹ̀. Ó dùn mí o, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ o, mo dánu dúró ní. Boxing every day. I carry my bag, I run. Wait, the man they see well. I then come back. I want to come back dress. What's your name? Yeah, my name is Marie. I was married in 40. Wow. You? 40. Are you serious? Like right now? The last 8 years. The last I don't carry my own. Clear your crowd. Because the last day I just said that I can't continue. That day I was beating to death, I was vomiting blood. That was the shot. Just to watch it shot. That was the day I said no. I am 25 years old and I got married quite early when I was early 21. I have 2 children. My husband is something else. I don't want to talk about it. So because of the abusive marriage, the maltreatment, in fact, they even told me to carry baby and not suppose. Okay, I gave birth to my first child, 2 years. And I was advised, don't take in again or you will die. Complications, they are too early, blah, blah, blah. COVID, I was pregnant for my second child because we're having issues. We locked food inside. My name is Teska Gold. I'm 35. You don't look it at all. I said. What to do? You look like 27. Oh, my story is very long, but seriously, that guy, anybody will marry him, Go suffer. person go suffer because both the guy is not good, his parents are not good. There was a time we were insulting ourselves and this guy was like, first he say, if you want marry, may your mother-in-law good, may your wife no good, so that you go know say na your mother-in-law go dey advise your wife. But in his own case, na him wife good, the mother-in-law no good. I say, brother, me you even see wife wey good, me I no see husband wey good, I no see mother-in-law wey good, no one even good. Na you dey suffer am. SMS, let the single mothers breathe. SMS, let the single mothers breathe. Don't suffocate us, let us breathe. Mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ ẹ̀bi àwọn ọmọbìnrin yìí o, lẹ́yìn ìgbà tẹ́ gbọ́ gbogbo nǹkan tó lé wọn nílé ọkọ.